ṣẹlẹ̀rí pé òun yóò ṣèrànwọ́ fún àwọn olókoòwò aládàáni kéékèèké. Àjọ fún ṣèkìlọ̀ lórí gbígba rìbá àti gbígba owó lọ́wọ́ àwọn arìnrìn-àjò lọ́nà tí kò tọ́. Honduras kéde ọ̀nà tún láti kojú ìwà ọ̀daràn. Rodrigo Bantakor tọrọ àforíjì lọ́wọ́ Sun Sean látàrí ìjà ìyàsọ́tọ̀ àwọ̀. Ẹ̀ka sọ pé aago méjì ní ọdẹ́sẹ̀ tí gbìyànjú láti ilé iṣẹ́ Lagos Traffic Radio 96.1 FM. Ayọ̀ Dèjì tó ń lo ọkọ̀ mi ẹ̀gbọ́n ẹ̀kúnrẹ́ ìròyìn. Ìjọba ìpínlẹ̀ Èkó ti mú dá àwọn olókoòwò aládàáni kéékèèké MSME lójú, pàápàá àwọn ọ̀dọ́ lórí akitiyan rẹ̀ láti mú ìrọ̀rùn bá okòwò wọn. Olùdámọ̀ràn pàtàkì sí gómìnà lórí ìrìnàjò ìgbafẹ́, iṣẹ́ ọ̀nà àti àṣà Idris Arẹ́bẹ́ ṣèyí níbi ayẹyẹ ìfilọ́lẹ̀ ìpàtẹ Lagos Tourism Naija Branch ìyẹn NDC tó wáyé nílùú Ìkẹjà. Bákan náà ni ó tẹnumọ́ ìpinnu ìṣèjọba gómìnà Sanwó-Olu láti mú ìdàgbàsókè bá ìrìnàjò ìgbafẹ́ àti ìdárayá lójúmọ́, àti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé nífọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ aládàáni. Arẹgbẹ́ fi ìdí rẹ̀ múlẹ̀ pé bílíọ̀nù márùn-ún náírà ni ìpínlẹ̀ yìí láfojúsùn láti pa wọlé níbi ìpàtẹ ọlọ́jọ́ mẹ́ta ọ̀hún. Bẹ́ẹ̀ ló ṣàpèjúwe ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ tó pèsè ìrànlọ́wọ́ gẹ́gẹ́ bí ọ̀nà àṣeyọrí fún àwọn olókoòwò kéékèèké ní ìpínlẹ̀ Èkó. Lẹ́ni àgbógun tó ṣe agbátẹrù ìpàtẹ MBC ọ̀hún dúpẹ́ gidigidi lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Èkó látàrí àtìlẹ́yìn tó pèsè fáwọn olókoòwò kéékèèké. Wọ́n á fi ìdùnnú rẹ̀ hàn látàrí bí àwọn tó ń tajà níbi ìpàtẹ ọ̀hún ṣe ń ta tajiri, bó tilẹ̀ jẹ́ pé ètò ọrọ̀ ajé kò ṣẹlẹ̀ lásìkò tá a wà yìí. Ìyálójà Oòdùà tó yìn kọ́ládé náà gbóríyìn fún ìṣe fún ìjọba ìpínlẹ̀ Èkó fún pípèsè àyíká tó dùn ṣòwò. Ó ní ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu yóò ṣiṣẹ́ tan ìpinnu ìlú ohun lójúmọ̀ràn àti kojú ìṣòro tó ń kojú wọn. Ìpínlẹ̀ Èkó ti tẹnumọ́ ìpinnu rẹ̀ láti rí i dájú pé wọ́n pèsè ìrànwọ́ tó yẹ fún ẹbí àwọn ọlọ́pàá. Ó wá mú dání lójú pé tí kò bá sí ètò àmọ̀ tó péye, kò lè sí ètò ọrọ̀ ajé tó ní ìtẹ̀síwájú. Akọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Èkó bíi Bọ́lá Sálùmí ló sọ èyí lásìkò tó pe ìpè ẹgbẹ́ àwọn ìyàwó ọlọ́pàá ìyẹn POA. Ó sọ pé ìwúrí ló jẹ́ fún gómìnà Babájídé Sanwó-Olu látàrí ìpèsè ìrànwọ́ fún àwọn ọlọ́pàá nípa dídáàbò bo ìpínlẹ̀ yìí àti orílẹ̀-èdè yìí lápapọ̀. Nínú ọ̀rọ̀ ààrẹgbẹ́ àwọn ìyàwó ọlọ́pàá POA, Elizabeth Egbetokun ní ìdí tí wọ́n ṣe ṣe àbẹ̀wò ọ̀hún ni láti mú àjọṣepọ̀ láàrin ìjọba àti ẹgbẹ́ ọ̀hún lè dandan lójúmọ́ àti pèsè ìrànlọ́wọ́ fáwọn aláìní bíi opó, ọmọ orúkọ àti àwọn tí ọwọ́ wọn kò tẹnu. Ìpínlẹ̀ Èkó Ibijọ́kẹ́ Sanwó-Olu ṣáájú ikọ̀ àwọn ọ̀dọ́mọkùnrin lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin gẹ́gẹ́ bí ètò kan tó gbé kalẹ̀ tí wọ́n pè ní The Boy Child.
Asòfin Muda Shiru Basa àti ọmọ ilé-ìgbìmọ̀ asòfin lórí pípèsè ìwúrí fáwọn ọmọdé ló gba àyà gómìnà àti àyà igbákejì gómìnà Olúrẹ̀mí Azat Alejò. Ó rọ àwọn ọ̀dọ́mọkùnrin náà pé kí wọ́n máa sọ èdè abínibí wọn dáadáa. Àyà gómìnà ìpínlẹ̀ Èkó Ìjọba Sanwó-Olu sọ pé ọmọbìnrin nìkan ni àwọn èèyàn máa ń gbájú mọ́ dáadáa. Ìdí rẹ̀ nìyí tí wọ́n fi gbé ètò yìí kalẹ̀ fáwọn ọmọkùnrin. Ó tẹ̀síwájú ó ní ilé ẹ̀kọ́ tìjọba, ilé ẹ̀kọ́ aládàáni, ilé àwọn ọmọ tí kò lóbi àti ọgbà àtúnṣe ìwà ni wọ́n ti yan àwọn ọmọkùnrin náà léyìn tó wà lábẹ́ ètò Boy Child ní ìpínlẹ̀ Èkó. Kọ́mísọ́nà Tòlú àti ìdàgbàsókè agbègbè Olúyinka Olúmilé ti kàn sí àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga UNILAG lórí ètò gbígba àṣẹ ìkọ́lé. Olúmilé sọ pé àwọn akẹ́kọ̀ọ́ lẹ́ka ìmọ̀ ẹ̀rọ àti àwọn tó jọmọ nírètí ọjọ́ ọ̀la lágbolé ilé kíkọ́. Ọ̀gá àgbà lẹ́ka ìmọ̀ ẹ̀rọ nílé ẹ̀kọ́ gíga UNILAG Ọba Nisola Sadiq dúpẹ́ gidigidi lọ́wọ́ Kọ̀mísọ́nà. Ó ní ìpele ìdánilẹ́kọ̀ọ́ yìí yàtọ̀ sí pé ó ṣàfikún ìrírí àwọn akẹ́kọ̀ọ́ náà. Bákan náà ni ó pèsè ìrànwọ́ fún ìlọsíwájú ẹ̀ka ilé kíkọ́ àti bó ṣe ń ṣe pàtàkì láti mú iṣẹ́ náà lọ́kùn-ún-kúndùn. Mójútó ìgbòkègbodò ọkùnrin òfurufú fan ṣe kìlọ̀ lórí gbígba rìbá àti gbígba owó lọ́nà tí kò tọ́ ní gbogbo pápákọ̀ òfurufú lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ náà ni ó fi ìrìnàjò tó já geere dá àwọn arìnrìnàjò lójú. Ọ̀gá àgbà lẹ́ka ìdáàbòbò ẹ̀tọ́ àwọn oníbàárà Obiageli Ora sọ èyí nínú àtẹ̀jáde kan ṣáájú ayẹyẹ ọ̀dún ìléyà ìyẹn Old Gold Cabrio tó ń bọ̀. Ó wá rọ àwọn arìnrìnàjò kí wọ́n tètè dé sí pápákọ̀ òfurufú. Àjọ MBMA ti kàn sí gbogbo ará ìlú pé kí wọ́n wà lójúfò látàrí ìṣẹ́niyọ àrùn kọ́lẹ́rà jákèjádò orílẹ̀-èdè yìí. Ọ̀gá àgbà MBMA Agnes Asagra sọ pé ó ṣe pàtàkì kí a wà lójúfò. Ó fìdí rẹ̀ múlẹ̀ pé àkọsílẹ̀ èèyàn 30 ló ti gbẹ̀mí báyìí àti èèyàn 180+ ni wọ́n fura sí pé wọ́n ti lùgbàdì àrùn ọ̀hún. Kọ́lẹ́rà jẹ́ àrùn tí èèyàn lè kó látara jíjẹ àwọn oúnjẹ àti omi tí kò dáa tó. Bákan náà ni wọ́n ti kẹ́fìn àrùn náà láwọn ìpínlẹ̀ bíi Bayelsa, Zamfara, Abia, Cross River, Bauchi, Delta, Katsina, Imo, Nasarawa àti ìpínlẹ̀ Èkó. Nínú ìyẹn jẹ́ kan gbọ́ ìròyìn ilẹ̀ òkèèrè. Àwọn aláṣẹ Honduras ti kéde ìgbésẹ̀ lónírúurú lójúmọ̀ àti kojú ìwà ọ̀daràn. Ààrẹ Xiomara Castro sọ pé ìgbésẹ̀ náà jẹ́ látàrí wíwá ojútùú sí ìpè pàjáwìrì lórí ètò ààbò àti àròyé àwọn ará ìlú lórí bí ìwà ọ̀daràn ṣe ń gbèrú sí. Àwọn aláṣẹ sọ pé ìgbìmọ̀ Honduras gbọ́dọ̀ ṣàtúnṣe àmì ìdánimọ̀ náà kí wọ́n lè máa pe àwọn tó ń ṣòwò egbòogi olóró àti àwọn ọ̀daràn tó ń wà ibi ní jàǹdùkú.
tẹ̀lá nígbùngbùn fún ikọ̀ Tottenham Rodrigo Bentancur ti bẹ balógun ikọ̀ náà Son Heung-min látàrí bó ṣe sọ ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà àwò lórí tẹlifíṣàn orílẹ̀-èdè Oregon tó sì ní òun fi ọ̀rọ̀ náà ṣàwádà ni. Bentancur sọ pé òun fẹ́ràn balógun ikọ̀ òun ìyẹn Son, ó ní òun kò jẹ́ ṣe ohun tí ohun tó máa pálára tàbí ẹnikẹ́ni. Son kò tí dáhùn sí ẹ̀bẹ̀ náà títí di àsìkò yìí. Ní Dubai lọ fún ti ìròyìn aago méjì ọ̀sán, ọ̀rẹ́ tí wọ́n máa pàdé pápọ̀ tí ó yẹ tó máa di aago mẹ́rin ọ̀sán ní ẹlẹ́dẹ̀ Gẹ̀ẹ́sì, ṣùgbọ́n ká tó máa lọ rí dájú pé ó tẹ̀ dánú ọkùnrin láwọn ìkórìtà àti ibi tí wọ́n pèsè fún àwọn ẹlẹ́sẹ̀ láti sọ̀dá títì. Ẹlẹ́dẹ̀ darapọ̀ mọ́ lórí àwọn ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo ní X Traffic Radio 96.1 Facebook wa ni Lagos Traffic Radio 96.1 FM Instagram wa Lagos Traffic Radio 96.1 bákan náà lọ sórí YouTube ní Traffic Radio 96.1 bákan náà website wa ni Traffic Radio 96.1.ng. Ìjọ mọ̀ pé ìṣèjọba sanwó ìlú ṣàtúnṣe bákan náà ní ìdàgbàsókè bá ilé-ẹ̀kọ́ gíga méjì sí ilé-ẹ̀kọ́ Fáfitì. Ẹlẹ́ ní ọ̀pọ̀ ìjọkan ìròyìn ìpínlẹ̀ yíká lórí ẹ̀rọ ayélujára rẹ̀. Bákan náà lè fi ìròyìn ránṣẹ́ sí yàrá ìròyìn wa yẹn ní info@traffic961.ng. Ọgbẹ́ pàtàkì lọ́wọ́ ẹni tó kọ ìròyìn Sadiq Yusuf Ayọ̀dèjì tó ń lo ọkọ̀ mi. Ẹ ṣe tẹ̀ tẹ̀ sí wọn.